Logo ma so me. So wa mo kan ti je o ba mi. Ye bi o mo, emi a ma tese ti bi wo ni. Ni wa jade ni sin. Wa jade ni sin. Gandhi ni. Ye lawi. Omo han. Gandhi le lawi. Mo bi foto re han ni se wa. Asori ti o ade inu agodo de ni ti iwa o. Orun ti o le yi baleke inu agodo de ina ni omo ba ni. Wallahi o baba jaye ta o. Omo Gandhi. Omo le lawi. Omo ba ni ori aye baba to fi gbogbo won. Ibi ti a mo po mo. Se wo mo pele lawi logbo mo so le ara ba gbogbo olugberi. Ile won fe o taku ka kiri ni wallahi o paro mi le omo kan to le bu epon baba re omo baba kan ni gbogbo won se o soluwa re ototo ni ya latan gbe ya won ni ya wo si ninu ile won ara o bo mo so ni o ja mo ki ku orire orire pelu dunu pelu olohun oba lo ba won yen han be olohun lo je lo nte ori lo ni gandi ni eni olohun ni ko to wa joba yo si ma tuko lubo olohun baba se fe ni ara o bo mo so e ku orire to ba tutun orire ti o gun gba gbogbo bo mo jugun e ku orire ti o ba tutun ilu o ni tuka mo ni lori ami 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 asiko oba to je yo ko ni di ba je o yu le amo bi were ni lagbara la ura yu wa gan yo mo to wa la bosun e sami re be omode le o ni gbona ase wa amo ni je ami ilu o mo dun gbo mo dun si ni omo ba ro mo olu ko to ja pe mo ki a ti dun ma ki be lo ba ruku bene ibaru so pohun o mekun sun o mo le baba yin bi ma fere be mo je ko ti se mi baba baruku ibaru so pohun o le bawe ko be giri lo fo le ti baru le ni won sun ko azun dake aso tan ni baba won ria wo mbura o ogun ma so re o tun baru eh o mo fa o pe je ni ati o si baru ti mo fa o pe o paro agede gede baru ti mo fa ope edogun eran ko ti baru bata lo fa bi o ba ku bodo ju ale I mo mu ole lo bi su o won itale ogbo su ni indiyan be ni ogbo ere e logbo mo so won asi mo do le ni kaya be ogbo logbo agbado logbo mo so ni de ko yan gan na se pe ogbo lati jiyan de ka ka to mu ko yan gan si ogbo mo so ma ji le teni won ni bi ki bi ebi e pa won logbo mo so oku orire to ba tutun ilu o ni ba je gandi ayo si mo ye wa ni lu yi lo ni lagbaro olohun oba ko si o ti o se ilu oba na o ni kan ju ku aja ye pe ase wa ade ko bi oba owo ko ti gbele wa se o mo na ka bo ri ni awon baba kan na gbogbo won le la oye gandi ba ja mo ko mo lu ba ebi se o ke gandi ji ji ju lo ba ni ngo la ade adele apa apa kan ya kan ni adoke osoke ya ni yo lo wa ba ke yo mu fulu e ngo la kan ni de mi o la ya n tese ti bi wo o mu daddy.